Alagbada Ina Classic TV. Subscribe to my channel. Alagbada Ina òfin mọ́ lákàlàkà wọ́n kí ìlú mọ̀ ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà. Alagbada Ina. Kò ṣe kó o àmọ́ jẹ́jẹ́ o jẹ́jẹ́ o ìjà lọ tó nǹkan ó lè ṣe púpọ̀ ká. Alagbada Ina òfin mọ́ lákàlàkà wọ́n kí ìlú mọ̀ ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà. Alagbada Ina. Ilé gbóná bí àjèrè ọ̀dẹ̀dẹ̀ òtútù láti sùn ọba tó jẹ́ kó fi iyùn lọ́lẹ̀ orúkọ rẹ̀ ò ní parẹ́ láéláéláé èyí tó jẹ́ tó fi dà. Alagbada Ina kábíyèsí ò ní tètè kú o. àṣẹ ẹ̀dùn rẹ̀. ọ̀pẹ láyé o. àṣẹ. wàá fọwọ́ pawú wàá fèrègì jóbi. àṣẹ. ọ̀rẹ́ dọ̀rọ̀ obì pípẹ́ ń lobì pẹ́ láyé lobì bá dání yìíkáyé wàá pẹ́ láyé o. àṣẹ àtẹ̀yìn náà. orógbó pẹ́ láyé orógbó dání yìíkáyé wàá pẹ́ láyé wàá dání yìíkáyé o. ojú ò ní tí ọ. ẹ ṣé mo dúpẹ́ o. èmi mo ké sí ọ. ọba lọ́la ṣe. mo fẹ́ fi ọ jẹ oyè olórí ogun ìlú yìí. kábíyèsí ẹ gbàgbé ni ẹ dákun ẹ má bínú pín sọmọ ìlú yìí. ó yé mi jù ọ lọ fún tẹ̀síwájú ìlú yìí náà ni. àwọn jagunjagun ń bẹ láàrin ìlú yìí olórí ogun sì ń bẹ ní ìtẹ́ dárúkọ yìí á ti ṣe. Alagbada Ina má nù mí mo máa jẹ jù ọ lọ. Ògúndèjì òun ló lórí ogun ìlú yìí ṣùgbọ́n báyìí ìwọ ló fẹ́ bọ́ bẹ̀. ọba sì bá lérí ohun gbogbo tó bá sì láṣẹ. Kábíyèsí o. ajẹyìn sí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Adé ọpẹ́ lórí o. Kábíyèsí olúwa mi o. ẹ má wọlé o. Kábíyèsí olúwa mi o. Alagbada Ina. ẹ má wọlé o ẹ̀yin olóyè. ìyálóde Kábíyèsí o. bó ṣe ń pọ̀n lẹ́yìn àṣìpà yìí. ṣé ọ lọ́wọ́ kan kìíní nù. Kábíyèsí. o. Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ fún wa pé ká máa nífẹ̀ẹ́ ara wa ẹni ká máa ṣe dáadáa síra wa ìdí nìyí. máa bára wa ṣe dáadáa. ọmọ rí sọ o ìfẹ́ ṣe kókó onífẹ̀ẹ́ rẹ̀. kò sí tó jọ. ó dà kó burú mo ti ẹ̀ fi gbogbo ara sún yín pọ̀ báyìí. kábíyèsí ẹ mọ̀ pé ìfẹ́ lè wúrẹ́ ní tó yẹ bọ́kọ ẹ̀wòrán gan làwọn ń jẹ. Kábíyèsí níbi ẹran a lọ kò níyànjú o. àwọn ń bínú bàbá àwọn ń bínú gan o. wọ́n ń bínú kò rí báwọn ẹ fi yún lẹ̀ ẹ mọ̀ jẹ́ àfi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ká mọ̀ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ Alagbada Ina nù. Alagbada Ina ni a mọ̀. mo fẹ́ fi jẹ oyè olórí ogun ìlú yìí. Kábíyèsí kí lẹ wí Alagbada Ina ló lórí ogun níbo ni ká fi t'Ògúndèjì sí. kò sí fún tẹ̀síwájú ìlú ni. ẹ wo kábíyèsí ẹ má bínú o èmi rò wípé ẹni mi ò jẹ ni èèyàn mi ò jẹ èèyàn àní fi wá láàrò lásán o àbí kílẹ̀ ti pé mo wí. kábíyèsí ẹ dákun náà ṣé n tẹ́ ń sọ ni pé Ògúndèjì kò lọ́wọ́ ń bẹ̀ mọ́. Ògúndèjì ò lọ́wọ́ ń bẹ̀. yọ máa wá tẹ̀lé eléyìí lẹ́yìn. yóò dúró ń bẹ̀. ẹ dákun ọ̀tún sọgbọn tí kábíyèsí wí. mo gbọ́. ọ sọ̀rọ̀ ni. ìyẹn lè yí padà ẹ yí padà síbẹ̀ ìpẹ́ yí nǹkan padà bàbá ọmọọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ yí padà ẹ dá gbogbo ẹ̀rú ẹ̀ ní òdì bẹ́ẹ̀ kọ̀ lásán lẹ́nu mọ́ ẹ sọ bẹ́ẹ̀ ẹ sọ. dúró náà o kí ni máa ń ṣèwọ tọrọ tẹ ìbátan yé mu. ìwà tí yín náà yàtọ̀ sí tèmi. òun náà yàtọ̀ láàrin wa. ìwọ náà yàtọ̀ àbí ìwọ náà yàtọ̀. ọ̀tún ìgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ ni ò yé wọn. ó ti tètè yé òun ju ẹ̀yin lọ ni. ọba balẹ̀ ohun gbogbo. àbí. èmi sì mọ tí ó lè mú tẹ̀síwájú wọnú ìlú yìí tó bó ṣe wù mí ni mo sàn ó ti parí tí mo fẹ́ fi ju olórí ogun. pàápàá jùlọ olúwa mi ogun mélòó l'Ògúndèjì ti jà sọ́sẹ́gun rí kí ni bẹ́ẹ̀ tí pàtí dání ọmọ káfẹ́ sẹ́nu káwáàtì àbí kí ni.
kókó kan nú ọ̀rọ̀ náà nù. kábíyèsí gbogbo ń tẹ́ wí pátá mo gbọ́. ó sì tọ́jà rí. àṣẹ sì gùn. ó sọ rere o ò ní sílò o ọmọ àlẹ́ ọ̀rẹ́ máa bọ̀ rí o ìkọ́kẹ́ ìkọ́bálá èmi mọ sọ bẹ́ẹ̀ ní agbára. torí dúró dákun ẹrántí o alágbára tó dá alẹ́ tí ọ̀sọ̀rọ̀ ní ìdí ń lọ yìí ẹrántí o. kí ni ó ṣe lè. bí ọ̀gá wa dọ́wọ́ wọn tán ta ni ó kojú èké sọmọ Ògúndèyí ọmọ ìlú yìí ni. ẹni tí wọn máa sọ fún wa nípa àti tòjébó lóòjà lọ́wọ́ ta ni ó gé. tó lóògùn ààrẹ mọ́ lóògùn apamọ́ ẹ̀fẹ́ lẹ́yìn òun lẹ̀ jẹ́ nǹkan náà lọ́wọ́. mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ wọn ti pé birikoto wọn ti yanjú ọ̀rọ̀ káwa tó dé. ṣùgbọ́n tẹ̀mí mọ̀ ní wípé ojú wa báyìí lẹ́tọ́ rodò ó fi fọ́ kété. ọ̀tán bẹ́ẹ̀ ni. tí o sì rí lómi mọ́. tó bá fẹsẹ̀ kọ́. mo ní fẹsẹ̀ kọ́ àwọn ayé ní ọgbà lérí. lẹ́nu tiẹ̀. ẹ dákun kábíyèsí o àṣìṣe yín sọba yín mọ́ ni. kábíyèsí kábíyèsí àwọn náà ní. àwa lè pa ayédọ̀ yìí òyìnbó ká ní ká sì máa fojú ègbò tẹ́lẹ̀ ẹ má jẹ́ ń bínú sí yín o wọ́n máa ń tọ́ mú tẹ̀síwájú báàlú yìí ó sì yé mi jù yín lọ ju gbogbo ẹ̀ lọ ọ̀rọ̀ yìí èmi ò sọ pé ọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ́ gbàgbẹ́ ń gbàgbọ́ tí mo kàn fẹ́ kẹ́ ẹ rí ni. ó fẹ́ fún kábíyèsí ọba aládé adé ọ̀pẹ lórí lọ́kàn ní kése àṣẹ ọ̀pẹ lẹ́nu ẹ̀sìn ọba ó sì jẹ́ kó pẹ́ ìrùkẹ̀rẹ̀ ọ̀pẹ lọ́wọ́ bàtà ọ̀pẹ lẹ́sẹ̀ ọba. bẹ́ẹ̀ mi ni èmi òkòkò mẹ́kí ajímúdábà ogun ẹni àbí ìgbẹ́ni mi tí mo bí ara mi ojú ọ̀nà agbádá ńlá ni mi abẹ́tí kàkájá ẹ gbọ́ gẹ́gẹ́ ti wí ogun ni ìran mi jẹ́ lóòótọ́ wọ́n gbọ́ ọ̀là tó bá lọ́wọ́ ńlá kí ọ̀rọ̀ odò ní ògbé ogun ni ìran bàbá mi jẹ́ kábíyèsí ẹ gbélé gbọ́ ó sì fi yánu máa jàjà ṣẹ́gun máa rẹ́yìn òdì máa kẹ́rù wálé ẹ mọ gbélé gbọ́ ogun ti yá. ogun tó ń lọ dà lọ́bọ̀ ọjàjà ṣẹ́gun orí àwọn ládéládé ó sìn ọ́ lọ orí àwọn lóyè ó tẹ̀lé ọ́ ẹ̀yin kò ní wọ́n ọ kẹrù ó sì kẹrù àjàyè lọ́jà. àjọ̀nú náà bẹ́ẹ̀ dọwọ́ rẹ̀ àjọ̀nú ọ̀kẹ́ dọwọ́ yín o. ẹ̀yin rúmọlẹ̀ mo pè yín o èrùwà dìde koríko dìde èrùwà dìde koríko dìde èrùwà dìde bẹ́ẹ̀gùn bá wọnú ẹ̀kú ìparadà ni ọgbàgbà paradà bóṣù bá lé oníbodè àpadàdà ọgbàgbà paradà. ẹ̀yin àjọ̀nú nulẹ̀ èmi mo pè yín mo wá pa láti gbogbo tí máa bá yín sọ kéjì inú yín ọ̀la kí a máa fọ́hún èèyàn kéde wa ó lè yíra wa gbọ́ mi láti wákàtí ọ̀wọ̀ yìí lọ ẹbẹ̀ sí ní kọ́ lálábí èèyàn gbọ́ mi mo pa láṣẹ ni òòlà tí ń lẹ́sí ọmọ tuntun kọ́ ń là yín létí kọ́ ń là yín lọ́yẹ̀ gbọ́ èmi alágbádá náà rèé o. aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn aládé orí tí sọdẹ ìjàgbọ̀n ọ̀yá torí ogun mẹ́gbẹ̀ yìí ogun yá. ìgbà bá mẹ́ lọ́wọ́ ẹni kó rọra ṣe ìgbà bá mẹ́ lọ́wọ́ ẹni wá ṣó abójúmu ìjó dáa ká fi ìwọ́jọ́ lọ. àwọn sẹ́gbẹ̀ẹ́ kò ní dàbí bàbá yẹn lórí ikú yìí.
ìwọ̀nba àwọn tẹ́rí kọ́mọ ni. bàbá gbogbo àwọn tó kù àtàwọn ọkọ wọn àtẹrù gbogbo ẹ̀ wà lọ́wọ́ àti ní káwọn ẹ̀ṣọ́ dúró tì wọ́n. kárí wọ́n bẹ́ ń gbàgede. ẹ kárí láyé ẹ kárí ẹ kú ọmọ ṣe. bàbá wo ẹ má bọ mi ẹ má bọ mi ẹ tì wọ́n ní kọ́ńtà ẹ wọlé síbi wọlé síbi. bàbá wo àwọn tá a ní kó mọ rè. àwọn rèé àwọn tá a kó wá ní wọ́n tó kù. àwọn rè ó yẹ kó wọn tẹ̀lé mi. Alágbádá yìí náà fi mọ́ làkàlàkà wọ́n kí ìlú mọ̀ ó gbóná bí ẹlẹ́gùn. kábíyèsí olúwa mi o ẹ mọ̀ kú oríire náà ẹ kú àjàkún ṣẹ́gun olórí ogun dìde. n tẹ́ ń sọ yìí sókùnkùn sẹ́mi o tá ń bímọ. láti ọdún tí wọ́n ti bí mi lù yìí n ò tí ì rí rí kéèyàn jagun kó ṣẹ́gun kó kẹ́rù bíi talágbádá náà rí kódà oríire ńlá gbáà ni. ìyálóde ọwọ́ báwo tí a ṣe tán sọ̀rọ̀ báyìí ọmọ pé tí ìlú bá ti yípo tí ìdàgbàsókè bá ti ń bàlú nǹkan á máa yípo. ẹ dákun ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó sókùnkùn sẹ́mi o sólógun ti togun dé ni. ẹ mọ̀ pé alágbádá àná ti tójú ogun dé. kábíyèsí alágbádá àná jagun ọ̀ṣẹ́gun ọ̀kẹ́rù kábíyèsí tẹ́ ẹ bá rí òbítíbitì ẹrú àtẹrù tó kó bọ̀ èmi rò pé ó ti yẹ kó kó dọ́dọ̀ yín láàfin náà ní pẹ̀lú bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó yìí. ìyálóde ọ̀rẹ́ ni àjìn ló dé ìyẹn dé lájìn bẹ́ẹ̀ ni. jagunjagun ó ti togun dé. ó ṣe é gbé ẹrú. kò le ṣe é rí ẹni tí ń jẹun kọ́ mọ́ bá a kú ẹni tí ń sì ń gbààwẹ̀ kọ́ mọ́ bá a kú ni ẹ̀gbọ́n tí mò ń sọ olóyè bá mi ké sí àwọn ìránṣẹ́ méjì wá. olóyè. kábíyèsí olúwa mi. kábíyèsí o. kábíyèsí olúwa mi. kábíyèsí o. alágbádá èèyàn lé ní o. ó ṣe èèyàn. èèyàn ni ó ṣe èèyàn. kábíyèsí o. àwọn ní ẹmọ yóò dé ìdí ọmọjọ tó dé gan. àwọn ẹyin. òwúrọ̀ àná ló ti dé. ẹ wò mí ẹ lọ sílé alágbádá àná ẹni mo ní kẹ́ ẹ kí i pé ó kú ogun àjàyè ó kú ogun àlọ́bọ̀ ó kú àṣeyọrí ẹ wò ẹ sọ fún pé oòrùn tó ń bẹ lókè tó yọ yìí kò gbọ́dọ̀ wọ̀ kó tó kẹ́rù àtẹrù tó kó tó gun bọ̀ wá ká mi máa fi. kábíyèsí o èmi pé ẹ̀tọ́ àmì ẹ̀ máa lọ. ẹ ǹjẹ́ mú ọ̀nà káwọ́ sí káwọ́ náà dúró ní. àwọn ìdáwọ̀ máa lọ. àwa máa lọ tiwa ni. ẹ dúró ẹ dúró. ó tó gun dé. ó padìdà ó ń lajà. ẹ mú mi dà. wọn ì gbé wá bàbá. wọn ì ṣe kí ni. wọn ò gbé dé bàbá. ẹ̀rọ ọ̀gbẹ́ mi kọ́. wọn ì gbé dé bàbá. wọ́n ẹ̀ ṣe kí ni èmi ló ń ṣe èmi. ẹ pàdánù. ẹ mọ bínú bàbá. bàbá ìṣàánú mi ìṣàánú bàbá mo jẹ kúkúrú ìṣàánú mi bàbá. ẹ mọ bínú wọn ti para bẹ̀ díẹ̀ mẹ́ta bàbá wọn ò sí ilé wọn tí ìgbéde ni bàbá. ojú tí mo dì í tí ń bá ẹ lè là á tí wọn fojú kọ àwọn àtìyá ẹlẹ́mu àtẹlẹ́ràgbẹ́ ilẹ̀ ọ̀gá ju gbogbo yìí lọ. àfihàn.
ọmọ kò yáyò ilẹ̀kùn ajíkan òdì ojoojúmọ́ lòdì kẹta kan léèrè àgàn gbá mi lójú mo mú ìyàwó kọ ìran àgàn balẹ̀ nígbàlẹ̀ bí gbọ́gbẹ̀rì báyìí mi lókun mi ní ké bí kékeré àwọjá mi lọ́rẹ́ mọ́ máa kékeré ọlọ́run àdàbà lọ́dẹ yẹlé ọlọ́run àdàbà lọ́dẹ yẹlé ẹyẹlé nílé àdàbà lóko ẹyẹlé nílé àdàbà. ọdún ẹ̀yin ẹ̀ sọ. bàbá o. ó dàbí pé mo fẹ́ bínú lẹ̀. bàbá ẹ bínú o. ẹ bínú. mo bínú. bàbá ẹ fẹ́ bínú o ṣùgbọ́n ẹ tí ì bí débi. ó jọ bẹ́ẹ̀ lù wá. bàbá tí ẹ bí. ọ̀dà wọn ò bínú mọ́. ara ó lé o bàbá. kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà ikú bàbá yèyé wọ́n ní ká kí yín tológun wọ́n ní ẹ kú àjàyè wọ́n ní ká wá wí fún yín pé oòrùn tó yọ lókè yìí kó tó wọ̀ pé gbogbo ẹrú tẹ́ ẹ kó bọ̀ àti omidan àti ọ̀dọ́ àtọyúnú àtàṣẹ ìdí wọ́n ní gbogbo wọn pátápátá kí ẹ̀yin àti àwọn ọmọ ogun yín kẹ́ ẹ forí yín rù wá bá wọn láàfin o. èlé koko ẹ̀mí màdì ẹ̀mí òkòkò mẹ́kí ajímú dábàá ọ̀gùn o. bàbá bínú ti bá yín. ẹ kárí ẹ̀gbọ́n ẹ gbà. ẹ kárí akínní mo mọ̀ pé sẹ́ ọba ò ṣe é kọ̀ èmi náà ó ràn yín padà sí ọ ẹ gbọ́ wọ́n ràn yín padà sí ọ. pẹ́ láàfin ọba. torí wọn nípa ọ èmi náà ràn wọn padà wọn ràn ọ padà ẹ̀yin náà lọ jíṣẹ́ fún kábíyèsí láàfin rẹ̀ lọ́hùn pé èmi náà sọ pé oòrùn tó yọ lókè yìí kò gbúdọ̀ wọ̀ tó forí àpèrè lẹ́mọ̀ gbàjọba. Alagbada iná òfin mọ́ làkàlàkà wọ́n kí ìlú mọ́ ọgbọ́n. kára ó lé baba alágbádá náà ẹ fẹ́ rí baba ni. bẹ́ẹ̀ni. mò ń bọ̀ ẹ jẹ́ kí n ṣàlàyé fún baba. ṣé wọ́n wọlé. jẹ́ wọ́n wọlé báwo sọ̀rọ̀ mo fi ni. mo bọ̀ baba. wani ọmọ ni ọ. èèwọ̀ ẹ̀yin mọ́lẹ̀ Ṣàngó Èṣù Ọbàtálá ẹ dìde fún àlọ́wọ́ táwọn ṣe ìbọn òun gbúrò ẹ̀ wọ́n yìnbọn wọ́n fẹ́ kó òun ká mọ́ táwọn ṣe ìbọn ẹ̀yin mọ́lẹ̀ ẹ gbè mí níjà o ẹ dìde fún àlọ́wọ́ Alágbádá náà ìwọ náà ti gbọ́ ọtí lápẹẹrẹ wọ́n fẹ́ kógun wá ká mú. dẹ́gàn bí o wọn ò ti sẹ́fọ̀ ọ̀tẹ́ ọ̀rọ̀ dẹ̀ mi. orí adé ló ń bá sọ̀rọ̀ báyìí ọrùn lẹ̀kẹ̀ ń lọ ń fún lẹ́sì báyìí wòmí èmi ò ní gbà kó o forí adé sán gbàgede o. irú mọ́lẹ̀ òkè àti ìsàlẹ̀ ẹ̀lẹ̀ èmi gángan rè èmi bàbá rẹ̀ rè ọ̀tọ̀ afẹ́ wí ọ̀lẹ́rú tí mo kó àtẹrù tí mo kó kí n máa kó bọ̀ láàfin lẹ́nu Adékànbí wà gbọ́ ilẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ àti tọwọ́ rẹ̀ pẹ̀lú ìrùkẹ̀rẹ̀
ọ̀yá máa bọ̀ báńkó báyìí. Alágbádá náà. mo jí ọ. Ó ti gbàgbé pẹ́ràn bàbá ńlá bàbá rẹ̀ kì í sórí adé. ẹ yá ti bẹ̀rẹ̀ lórí mi ọba jíjẹ bẹ̀rẹ̀ lórí mi èmi ni ọgbàgbé ni pẹ́sẹ́rẹ́ lọ níjà àtọ̀gbọ́ irùkẹ̀rẹ̀ ló ń dà babaláwo àgbàrá òjò lólùdáná kí mi lágbóró ìlú já o. ọgbà. Ẹ gbà mí orí adé ò bínú sí ọ orí àwọn olóyè lóyè ọgbọ ọjà. Èmi mà ní. Ìwọ èmi rẹ. Ṣé lọ pé. Ọ̀rọ̀ yín sẹ̀ ń yé mi. Ṣé lọ pé. Ẹ dúró ẹ gbà tó. Ẹ má tẹ̀lé. Dẹ́kàn bí o! Dẹ́kàn bí o! Dẹ́kàn bí mo pè ọ́ lẹ́ẹ̀mẹ́ta. Àfihàn kọ́ yá bọ́ọ̀dẹ. Mo fẹ́ sòkú rẹ̀ ló kú òru ni. Bọ́ọ̀bá wá kọ̀ ta ni mo ṣe ló kú òru. Máa gbé ọ gbàgede rò. Bẹ́ẹ̀ mọ̀, máa pa ọ́ títí máa pa ọ́ sójú débi ìgbà tí sọ̀kò bá láyà ẹ̀. Awo gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rẹ̀ kọjá fánù. Oyinládé. Orí mi o kó lè dáa ni mo rò. Ó dà mí ó fogun jà mí èèyàn kí ó pa mí o. Bẹ́ẹ̀ mo wí bọ́ bá fagídí bọ́ bẹ̀ kí gbọ́ ọmọ rọ̀ lọ́rùn kọ́ mọ̀ sí mi kọ́ mọ̀ máa ṣe o. Orí àgbàdé ọ̀sán jojú àgbàdé lọ. Kọ́mọ̀rọ̀ lọ́rùn o. Ṣé rí ìgbà tí ò tí ìgorí àlééfà túláàsì ni ọ̀dájú abiyamọ sí ni. Ẹ wá wò mí ọgbọ́n kan mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á dá báyìí ojú òní tì yín ẹ jẹ́ á pa ìsàkọ́lẹ̀ mu ẹ jẹ́ á kọ́ pátì náà gbogbo àwọn ìsàkọ́lẹ̀ tẹ́ ẹ gbà ẹ wá kó bẹ́ẹ̀ mi kìíní ìlágbàlá ẹ gbọ́ mi ẹ̀yin nǹkan ọlọ́run kan o ẹ wá wò ìkìlọ̀ pàtàkì rèé ẹnìkọ̀ọ̀kan nínú ẹ̀yin olóyè mi ẹ fara sí inú ilé yín tí n bá gbọ́ pé nìkan ń sọ bó ti lọ́rọ̀ alágbádá aná tí wọ́n bá gbá mú wọn pé wọ́n lọ pa ẹ farabalẹ̀ n ò fẹ́ wàhálà n ò sì fẹ́ dààmú fún ìlú mi ẹ wá wò mí títí tí gbà tí alágbádá aná yìí sọ pé n tó ń fẹ́ ní ọ̀dọ̀ tòní n tó ń fẹ́ ṣe lọ́kàn òun ni ẹnìkankan kò gbọ́dọ̀ wá sáàfin mi o àfìgbà ń bá ránṣẹ́ pè ṣe é gbọ́ àbẹ́ gbà. gbogbo máyégún ẹja yógún. Oto ẹ̀yin olóyè mo kí yín o. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn. À ń dá yín lọ kábíyèsí. Ẹ̀yin ọ̀rọ̀ wà lónìí kò sáàyè. Òfin mi rèé o. Ẹ láti inú yín lẹ̀kẹ́ gbọ́. Kò ju bíi méjì sí mẹ́ta lọ. Láti òní lọ, ìgbàkúùgbà òrèkóòrè tẹ́ bá wá àfin wá ṣèpàdé ẹ máa múra ọjọ́ mẹ́ta lọ o. Àní lọlé. lọ́wọ́ lọ́wọ́ pé. Ọjọ́ mẹ́ta. Èyí ti rí. láwọn lóyún. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn. Kò sì sí bẹ́ẹ̀ mi ni olóyè kan mo wá ń dájọ́ kan lágbóolé kò rí bẹ́ẹ̀ gbogbo ẹjọ́ ìlú àfin ni ó dorí kọ. Ebi dé. Ẹ sì gbúdọ̀ pera yín lólóyè láàrin ìgboro. Ṣé kábíyèsí gbogbo wa. Ẹni mo bá gbọ́
bó pera rẹ̀ lọ́lọ́yè láàrin ìgboro inú túbú ní òkú sí. èlé koko ọ̀tún ẹmu kìíní yẹ mú ẹmu. ṣé inú òbí yín. gbogbo eyín mi rè ń ta. ọjọ́ ṣé kìí ṣe pé èmi ọba gangan bínú jù. ẹ̀rín ní lójú yìí. kábíyèsí inú èsè gbani bínú bá ṣe gbani àbá sí wo. ẹ wo kábíyèsí mo fẹ́ràn yín ju ọmọ tí mo bínú lọ. mo fẹ̀hónú hàn ní bínú mi ti dùn tó ẹ máa ń ṣayọ̀ lọ́dún là ń ṣe. kábíyèsí àwọn aráàlú olóbì ni o wọ́n ń kóyan wá kéré o wọ́n tún kó kéré táwọn ò tó fi wé bò ó ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé látọdún tẹ́ ẹ ti wà lórí oyè wọn ò mú sàkọ́lẹ̀ wáyìn rí tẹ́ ẹ bá sì rí nǹkan oko wọn bọ̀kùà báyìí ní su wọn gbogbo èso wọn ọkọjá wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n wá láwọn ò ní mú sàkọ́lẹ̀ wá o wọ́n nítorí kò sí ntọ́ba wa fi àwọn ṣe àwọn kan tún wá sọ fún wọn pé ẹ̀rẹ̀ kò sàkọ́lẹ̀ fún wọn ẹ má fa wàhálà wọn ní rárá o wọn ní òsì sàkọlẹ̀ táwọn kò wá fa nílùú wa níyì o wọn láwọn jẹyàn ogun náà wọn ní òsì tí ó ṣẹlẹ̀ wọn lọ bá wa wo kódà ẹjọ wọn lójú kábíyèsí ìbá sì dákẹ́ ìfira yín hàn wọ́n ó ti pọ̀ ju o ẹ̀gbin burúkú ni. kábíyèsí o nígbà tí ọ̀rọ̀ bá sì ti rí báyìí bí ilé ọ̀la bá ti yá mọ́ ẹ ti rèé kógun jàlú. ẹ lágun náà o ẹ̀yin ó lé ẹ̀mí ebi náà èyàn mélòó ni wọ́n ń pàṣẹ láàfin yìí náà ta ló bá gẹ ta lálákẹ́ náà wa. àṣìgbà lẹ́nu ẹ. bàbá. ayaba ọ̀mọ̀ràn sọ pàgà mo tẹ́wọ̀n ọdún bẹ̀ ọdún òye báṣọ̀nù o. kábíyèsí olúwa mi o. ìyálóde ẹ̀rọjú ayélóde olólórí ọ̀mọ̀ràn sọ ẹ̀yìn akọ́dà. kábíyèsí o. omi mọ́nà ìpẹ́lẹ́nu ọwọ́ ìpẹ́nsà kéèké ọjọ́ ọmọdé bá sun mí bú tí ọ̀dà á sì fèsì jọ́ǹdì. ẹ mú lọ nú túbú fọjọ́ méje kò gbúdọ̀ jẹ kò gbúdọ̀ mu. kábíyèsí. ndálẹ̀ tani wẹrẹ dànù anaka sí ọmọ àlè. ìyẹn mú lọ tí ń wòran yìí ní bá sọ̀rọ̀ kó tó dìde ní ẹnìkẹ́kọ̀ọ́ tẹ̀lé nù yín ní lọ bí sórí rẹ̀ ó hùn sínú. ẹ̀yin ìyálóde kíkiri burúkú ọmọ bọ̀rọ̀ wájẹ́ ọ̀rọ̀ wo lọ ń bá bọ̀ lẹ́ẹ̀kan. èmi kábíyèsí èmi ò sọ̀rọ̀. ọ sọ̀rọ̀ mo lọ́ọ́ sọ̀rọ̀. ìyálóde ìwọ ló ń sọ̀rọ̀ lu olóbì. nígbò. tó bẹ̀rẹ̀ nísìnyí pé wọ́n ní àfáwọn sakọ́lẹ̀ ẹ̀fọ́ kábíyèsí olúwa mẹ́rin jẹ́ ká fi ti ẹlẹ́rù ń bá ni olórí ti pàṣẹ pé ká lọ jagun nílùú olóbì tó bá ṣe é ṣe àwọn olóyè náà ṣe tán àti tẹ̀lé wọn lọ. èmi náà lọ kábíyèsí. ẹ fà yé rẹ lẹ́nu. ọtún òye bọ̀rọ̀ tí. ó kábíyèsí o. kábíyèsí olúwa mi o. kò ní bàjẹ́ o yóò dáa fún yín ẹ máa máa ṣe o ẹ ní sísè. dákun ṣé àṣepàní ìsìn ìyá wa mẹ́lẹ́ lóòótọ́. wọn làwọn fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ olúwa fẹ́ yín dà. oyè dèjì ní fámúni bẹ́ẹ̀ ni rárá o òun kọ́. kára o lè bá ọ. pálẹ́rẹ̀. ifá kọ́ o. oyè dìran. oyè dìran ni fáìmù ni òun ní ògòrí ipò bàbá rẹ̀ tí ìlú ó fi tùbà tí ó fi tùṣẹ bẹ́ẹ̀ ni. rárá o òun kọ́. ẹ kú oríire balẹ̀ oyè dìran ni fámú. oyè dìran. bẹ́ẹ̀ ni. balógun ọ̀rọ̀ lẹ́gbẹ́ yìí o. ẹ̀yin kárólé ká kí i kú oríire nù ká sì máa palẹ̀ mọ́ ètùtù wo rèé máa múra tó yè rèé sọ fún alágbolé yín àwa náà máa múra ètùtù wáyé. kábíyèsí o
kábíyèsí o. kábíyèsí o. ẹ kú kàlẹ́ o. kábíyèsí o. kábíyèsí o. Ògúndèjì. kábíyèsí o. ọ̀kárí. kábíyèsí o gbà mí. ọkùnrin ni ọ́ òkú ọmọ ṣe. kábíyèsí o gbà mí. ǹjẹ́ ọ̀ràn tí ipa tó kólógun tá a lọ kẹ́yìn. olúwa mi mo jà sọ́tún mo jà sósì mo nífẹ̀ẹ́ yín gan n ò lè padà lẹ́yìn yín ikú tí yẹ kó pa yín tó bá pa mí bá dúpẹ́ olúwa mi. ìwọ Ògúndèjì. olúwa mi. Ògúndèjì má mọ̀ jù ọ́ lọ. Ògúndèjì. olúwa mi o. àtiwọ́ àtàwọn ọmọ ogun mẹ́ta yìí ẹ dibi tá a wà yìí mú o kẹ́ ẹ lọ báyìí ọgbọ́n ìkìlọ̀ ńlá wá rèé o bẹ́ẹ̀ bá gbúrú ọwọ́ mi ẹ má yìnbọn o. olúwa mi. bẹ́ẹ̀ bá fi gbúrú ọwọ́ mi lẹ́ẹ̀kejì ẹ má yìnbọn o àmọ́ bẹ́ẹ̀ bá gbọ́ kó ẹ má dàbọn bolẹ̀. olúwa mi. ọgbọ́n ẹ má lé wọn dàgbò bẹ́ẹ̀ bá gbúrú ìbọn mi ẹ má yìnbọn o ẹ gbọ́ mi ajagun ńlá. kábíyèsí bàbá. àwọn ọmọdé yòókù ńkọ́. àwọn ń bẹ lẹ́nu bodè bámbám. wọ́n di bodè mú gbọ̀ngbọ̀n ọ̀dọ̀wọ́ rẹ o Ògúndèjì ọ̀dọ̀wọ́ rẹ o. olúwa mi. olúwa mi mo tọrọ àforíjì ẹ gbà mí. olùjà yìí ò ṣe dáa. Ògúndèjì o mo pè ọkọ ọmọ jẹ́ mi má jẹ́ káwọn aráàlú ó tì ọ́ ń tìkùtì o má jẹ́ wọn ó tì ọ́ lù mí o ó sì gbọ́dọ̀ sọ́sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ ọgbọ́n mi ọjọ́ tí a bá tún dáwò ilé ọ ga jù ọ lọ èmi mo wí bẹ́ẹ̀ fún ọ èmi alágbádá náà aláwọ̀ tọ́lẹ̀ ọrùn ọ̀rọ̀ máa ń sẹ́fà yàtí. kábíyèsí olúwa mi. ìkọjá yìí máa ń bẹ lára rẹ̀ àánú rẹ̀ máa ń ṣe mí òsirò táwọn ọmọ ẹ. ọmọ wọnú àdó rántí pé ewé àsùnkò bí ìbàjẹ́ ẹ̀dá bá ara ń tà. Fàtúndé o ìwọ tó sọra rẹ di alágbádá iná ó mú mi lọ sí àárín àwọn ìjòyè ó fẹ́ fi mí ṣẹ̀sín lẹ́nìí mo wá kan ẹlẹ́dàá rẹ mọ́gi lónìí o Fàtúndé o àgbà wo ló báyìí ní ti ṣẹ́rin àkànwọlé ní tèèkàn ìwọ Fàtúndé o alágbádá náà o ẹlẹ́dàá rẹ ni mo ń kàn yìí o ìgbésí ayé rẹ ni mo ń kàn yìí o ẹ̀dọ̀ rẹ ni mo ń kàn yìí o ìfun rẹ ni mo ń kàn yìí o ẹlẹ́dàá rẹ ni mo ń kàn mọ́lẹ̀ yìí o ó tún gbérí mọ́ báyìí o
ìpè ọ̀run ni kò máa bá ọ jẹ́ báyìí ìpè ọ̀run ni kò máa jẹ́ ìpè ọ̀run ni kò máa jẹ́ pùẹ̀ alágbádá náà ó dọ̀run. àyíkọ́ lòún gbà. lọ́bẹ̀ lọ́bẹ̀ òde o gbọ́dọ̀ yí sẹ̀ ẹ bá ní ìpẹlẹbọ àṣàtì apalásàtì èmi ẹ̀wẹ̀wẹ̀ èmi alágbádá ní aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀rùn aládé ìjọ̀gbọ̀n ni mí ẹ̀ mọ́ ní kọ́kọ́ máa jìyàwó rẹ̀ mẹ́un orókùn ni ọ́ ọmọ tẹ́kọ̀ ó torí mọ̀ mí gbóná bẹ́ẹ̀ mo wí fún ọ. èmi tó sọ ìlú àjẹ́ ìlú ẹlẹ́bọ̀lọ́gùn ìlú tí wọ́n dárí jọ bọ̀ rèé mo ẹ sẹ́ra yín o àgbàdà lèmi kábíyèsí ọba aládé ẹ̀yin di ẹlẹ́yin bẹ́ẹ̀ bá dárí sọ mí ẹ̀ tún kọ́yọ́gá ọ̀yẹ́ wá yíjú rẹ padà bẹ́ẹ̀ tó padà sọ fún ọ pé àdápadà lóbìnrin dáhùn tiẹ̀ lọ́jí lọ́fẹ́ ni ọ̀rọ̀ kó bá mi o. bàbá bẹ̀ lọ́wọ́ ẹnì kò rọ̀. mo mọ̀rúkú mo bá wọn dẹ́gbà àrùn mọ́jọ́ kú mi wọ́rọ́ wọ́n dẹ́ni jọ wọ́n náwó fàyà ikú bá ikú kọ́ bẹ́ẹ̀ rẹ̀ wọ́n ikú kọ́ bẹ́ẹ̀ gbọ́n ìfẹ́yẹ wọ́n dẹ́ bá gba àgbà òkú bọ́ wọ́n dẹ́ yé ìlọ. àtàkọ́rọ̀ wọnú àdó rántí pé ewé àsùnkò bí ìbàjẹ́ ẹ̀dá bá rọra ṣe torí ẹ̀. kí ló dé? láyà o. tá a bá láyà nǹkan ṣe é pa wá ni. ẹ wo ìrẹ yín yóò tó ń wákù kiri ni o bẹ́ẹ̀ ni. ẹ jẹ́ àrántí o ẹ wò ẹ dúró ẹ jọ ń bo la wà yìí ná. ẹnu lóró bóde ìlú onítàbà ní ẹwà yìí o. ìlú onítàbà rèé. ẹ dákun ẹ mọ́ bínú ọ̀nà tá a gbà wọ̀lú yìí ló jẹ́ ká mọ̀ pé ìlú onítàbà là ń bọ̀ mo fẹ́lẹ́ dú àbẹ̀. ẹ sì nà ní. alúdà ikó ni alúdà ẹ tètè ya padà sórí ẹ̀rọ ọ̀dà ikó yín. ẹ wo ẹ jẹ́ àlọ́.